oba to gbe je onija jerun ba onija ari ro ala oba tari ta le so eledumare o ngbe nu wa ndan eledumare ngbe o ke ngbe nu eranko o ngbe nu igi ko si bi te eledumare o le gbe baba adupe lowo yin a ri pe ti a ba ni ki e ma soro kini fa so lori eledumare lo ile asu ile amo e tu ma tesi wa ju ni olohun wa ni pa yin fun baba yi ni bayi ile ise ti awa ti wa ni Yoruba Shemba TV ni ile ise ti awa ti wa ta si da eto isile nibe ta pe eto ni ta ni olohun iyen lo mu gbogbo alaye ati gbogbo nkan ti e sale fun wa ni bayi awa fe ki e ba wa ba gbogbo awon agbaye soro ki won lo ma gbo eto kon lo ma wo nkan orisirisi lori Yoruba Shemba TV kon ma subscribe kon ma like kon ma comment kon de ma pe kari aye afi ke ba wa ba awon eyan soro lepo ta ba awon soro ton le wa ba wa fi ifa kan se adura fun gbogbo agba laye bi gbogbo e se ni koko yi olohun je ko dero lo je mi gbogbo wa ile ko baba Yoruba Shemba TV Eledumare a ma gbo won soke gbogbo aye ohun na de ti gbo yen bi ta sa wa ta ti de gba gbo rirun wa ti a le taji ta le ri asire ikoko ohun ni Yoruba Shemba TV.